kú àsìkò yìí o, a ti sọ fún yín pé bó bá ṣe ń lọ, a máa jẹ́ kẹ́ gbọ́ lórí ètò wa àwùjọ wa. Arábìnrin yìí ni wọ́n máa gbá mú. Ìgbà tó máa wádìí tó máa ṣe gbogbo ẹ̀, gbogbo irinṣẹ́ tó máa fi ń tan àwọn ọmọ bíi súwìtì oríṣiríṣi, òun ni wọ́n bá nínú àpò ẹ̀. Tó ṣẹlẹ̀, a máa mú àwọn ilé wa torí pé ká lè ṣọ́ra ní kọ́lọ̀ máa ṣọ́ wa. Kò ń ṣe pé ẹ̀yin tẹ́ ẹ máa ń bímọ tẹ́ ẹ kàn máa da ọmọ lẹ̀. Ìmí gan kò tí ì róúnjẹ fún ọmọ, á tún gbọ́mọ lẹ̀ bó ti ṣe ń wù ú tí ọmọ máa lọ fi gba súwìtì ọ̀rànlá lọ́wọ́ irú arábìnrin. Ẹ̀yin ẹ gbọ́ kọmẹńtétọ̀ onísọnù tó kàn ń pariwo tí ò tiẹ̀ jẹ́ ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo wá ń wò pé ara ọmọ náà ló kúkú ń ta tó yẹn. Ọlọ́run má jẹ́ káwọn ọmọ wọn ṣì rìn àṣẹ. Àwọn bisikíìtì ti fi jáwọ́ máa ń gbà.